mo jí mo wẹ̀ tán mo mọ́ tónítóní ayé ṣe bí mo mọ́ tán. mo kìlọ̀ ìwà ìbàjẹ́ wọ́n ṣe bí mi ò lábùkù o. mo lábùkù lábẹ́ aṣọ ló bá sí rí mi. talẹ́ni tọ́lọ́hún dá tí ò lábùkù lá talẹ́ni tọ́lọ́hún dá tí ò lábùkù lára o. mo jí mo wẹ̀ tán mo mọ́ tónítóní ayé ṣe bí mo mọ́ tán. mo kìlọ̀ ìwà ìbàjẹ́ wọ́n ṣe bí mi ò lábùkù. mo lábùkù lábẹ́ aṣọ ló bá sí rí mi. talẹ́ni tọ́lọ́hún dá tí ò lábùkù lá talẹ́ni tọ́lọ́hún dá tí ò lábùkù lára o. àní mo tí mo ẹ̀tọ́ sẹ́ mo mọ́ tónítóní ayé ṣe bí mo mọ́ tán. nígbà tí mo ti ń kìlọ̀ ìwà ìbàjẹ́ o ayé ṣe bí mi ò lábùkù kankan. múlẹ̀ àní mo tí mo ẹ̀tọ́ mo mọ́ tónítóní sẹ́ ayé ṣe bí mo mọ́ tán. mò ń kọrin mò ń kìlọ̀ ìwà ìbàjẹ́ wọ́n ṣe bí mi ò lábùkù o. mo lábùkù lábẹ́ aṣọ ló bá sí rí mi. àbùkù pọ̀ lábẹ́ aṣọ ló bá sí rí mi. talẹ́ni tọ́lọ́hún dá tí ò lábùkù lá èèyàn wo lọ́lọ́hún dá tí ò lábùkù lára o. mo jí mo wẹ̀ tán mo mọ́ tónítóní ayé ṣe bí mo mọ́ tán. mo kìlọ̀ ìwà ìbàjẹ́ wọ́n ṣe bí mi ò lábùkù o. mo lábùkù lábẹ́ aṣọ ló bá sí rí mi. talẹ́ni tọ́lọ́hún dá tí ò lábùkù lá talẹ́ni tọ́lọ́hún dá tí ò lábùkù lára o. ìgbà tọ́lọ́run bá ti dá mi o tó dá mi ládàrí òru. aláwo tí mo jọmọ èèyàn tí mo yàn rẹ tí mo ti láyà nílé tí mo ti ń bímọ. báwo ni mo ṣe máa ṣe tí mi ò ní lẹ́sẹ̀ kankan. bíbélì ń sọ pé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. ọlọ́run ọba o ẹrú ẹ ni mo jẹ́ ọba aláforíjì jọ̀wọ́ wá forí jẹ̀rú ẹ. mo jí mo wẹ̀ tán mo mọ́ tónítóní ayé ṣe bí mo mọ́ tán. mo kìlọ̀ ìwà ìbàjẹ́ wọ́n ṣe bí mi ò lábùkù. mo lábùkù lábẹ́ aṣọ ló bá sí rí mi. talẹ́ni tọ́lọ́hún dá tí ò lábùkù lá talẹ́ni tọ́lọ́hún dá tí ò lábùkù lára o. bẹ̀bá rẹ̀ ni tó bá dákẹ́ jẹ́ aláwo tí kì í sọ̀rọ̀ o ẹ̀yẹ̀ wò dáadáa tóró máa níbi tó burú sí torí oníkùn ló mọ̀ ká. aláwo trust nobody o òun lọ̀rọ̀ lé ayé ojúmọ́ kan ìmọ̀ kan ojúmọ́ kan pọ́nkan ni. ọlọ́run ọba o kò sẹ́ni tó dá tán wàláyé tí ò lábàámọ̀ lára o. mo jí mo wẹ̀ tán mo mọ́ tónítóní ayé ṣe bí mo mọ́ tán. mo kìlọ̀ ìwà ìbàjẹ́ wọ́n ṣe bí mi ò lábùkù. mo lábùkù lábẹ́ aṣọ ló bá sí rí mi. talẹ́ni tọ́lọ́run dá tí ò lábùkù lá talẹ́ni tọ́lọ́run dá tí ò lábùkù lára o. ẹni tọ́lọ́run bá fún lọ́gbọ́n àtòyé àwọn ní tàmídàrí lọ́lọ́run ọba. àfáà tó kéwú wòlíì tó ká bíbélì o òjíṣẹ́ ọlọ́run ọba ni. babaláwo tó gbọ́fá tó mọ̀ràn fìdí tó mewé mégbò òjíṣẹ́ ọlọ́run ọba ni. tọ́bọ̀ sọ fáwọn ò ṣe ká mọ́ bọ́mọ aráyé bá bẹ̀rẹ̀ wàhálà wọn kọ́. nígbà tí mi ò kí ṣe Jésù aláwo mi ò lè fẹ́ mímí lè lẹ́fẹ́ nìkan lórí àwáyé màmá dẹ́sẹ̀ mi ò rò pọ̀ lọ́hùn ló dá o. mo jí mo wẹ̀ tán mo mọ́ tónítóní ayé ṣe bí mo mọ́ tán. mo kìlọ̀ ìwà ìbàjẹ́ wọ́n ṣe bí mi ò lábùkù. mo lábùkù lábẹ́ aṣọ ló bá sí rí mi. talẹ́ni tọ́lọ́run dá tí ò lábùkù lá talẹ́ni tọ́lọ́run dá tí ò lábùkù lára o. bàbá ló lò tọkọ ládùúgbò tó jẹ́ nítorí gidi gan tí kì í parọ́ rárá tó jọmọlúwàbí èèyàn o àtọmọdé àtàgbà o lọ́gbọ́yọ̀ ẹ̀ sọ̀tọ̀ wà láwo nígbà tó bá ti wádìí olóṣèlú o ìwà ẹ̀ ti yàtọ̀
torí ìjọ tó bá ti búra o ló ti doníjà ń bá láyé kí ni ìbá pè mí àtìyàn pọ̀ tó máa ní wá búra fóun o ọ̀dàlẹ̀ èèyàn ló ní kán wá búra fóun aláwo. ìwọ ọ̀rẹ́ mi ó jẹ́ máa fura kó tó lè búra fèmí yàn torí ojú lárí òun a ò ní kun wàrà wá. mo jí mo wẹ̀ tán mo mọ́ tónítóní ayé ṣe bí mo mọ́ tán mo kìlọ̀ ìwà ìbàjẹ́ wọ́n ṣe bí mi ò lábùkù ó lábùkù lábẹ́ aṣọ ló bàṣírí mi kálẹ̀ ní tọ́lọ́hún dá tí ò lábùkù lá kálẹ̀ ní tọ́lọ́hún dá tí ò lábùkù lára o. gẹ́gẹ́ sí ìlú òyìnbó dùn púpọ̀ ẹni ò lọ ò lérò ìlú òyìnbó dùn púpọ̀ ẹni ò lọ kí ló fẹ́ sọ. London dùn púpọ̀ o Ireland dùn púpọ̀ ẹni ò lọ ò lérò yín o ìlú òyìnbó dùn púpọ̀ ẹni ò lọ kí ló fẹ́ sọ. ọ̀rẹ́ mi Zaccheaus mi Ọlábànjí ọmọ Odúmọ̀ṣù ẹ ṣeun ọjọ́ ọkọlá fáyẹs mi Ọláyínká ọmọ Olùmẹ̀gàn lẹ́kọ̀ọ́ fẹ́ ríra mi ọmọ dáadáa o ọmọ Láìdí télọ̀ mi Ọláyínká màmá Jùmọ̀kẹ́ màmá Ìfẹ́olú màmá Ayọ̀ọ́lá màmá Manuel mi kékeré ọmọ wa o ọmọ mi Zaccheaus nǹkan òwò ẹ ṣeun wa gidi gan. tábàdélé Odúmọ̀ṣù ìjẹ mímu ìrọ̀rùn ní ilé ìkàlà fáyẹ̀tì ìjẹ mímu ìrọ̀rùn ní. mo ní nílé Odúmọ̀ṣù ìjẹ mímu ìrọ̀rùn ní ilé ìkàlà fáyẹ̀tì ìjẹ mímu ìrọ̀rùn ní. àtọ̀húnjẹ olóyìnbó àti tàwarawa náà fi ń tẹ̀ wá lọ́rùn tábà ti dé àmì. àtọ̀húnjẹ olóyìnbó àti tàwarawa náà fi ń tẹ̀ wá lọ́rùn tábà ti dé àmì. tí bá tún ní mo fẹ́ lọ síbi kan á tún fi ṣe ẹ̀ sílẹ̀ àmì àgbẹ̀mí kiri ọlọ́run ọba ò wọ́ lọ́ba ẹlẹ́sàn torí pé lójú tèmi kò sí ohun tí mo lè ṣe tóre sóre tó ṣe fún mi. dédé sì lèmi pẹ̀lú Bọ́lájí Amúsàn bàbá láti hàn. ló jẹ́ kí n sọ wípé Lábànjí mojú ìṣòro ẹ̀ nípa ìwà ẹ̀. bíjébíjé mojú ìṣòro ẹ̀ ó nípa ìwà ẹ̀ o ìwà ẹ̀ kẹ́ni lọ́rùn gbogbo ìwà ẹ̀. ọkọ Láyínká mojú ìṣòro ẹ nípa ìwà ẹ. ọmọ Odúmọ̀ṣù mojú ìṣòro ẹ nípa ìwà ẹ. gbàmíláyè ọkọ gbàmíláyè ọkọ mi. gbàmíláyè ọkọ gbàmíláyè ọkọ mi. torí pé ẹlẹ́hà ni mi ò fẹ́ máa jáde ọ̀sán tó bá ní lálẹ́ mo fẹ́ rọ̀dọ̀ yá mi o. gbàmíláyè ọkọ mi o gbàmíláyè ọkọ mi. gbàmíláyè ọkọ gbàmíláyè ọkọ mi. gbàmí o gbàmí o gbàmí o gbàmí o gbàmí o gbàmí o gbàmíláyè ọkọ mi o gbàmíláyè ọkọ mi. ẹlẹ́yà ni mi ò fẹ́ máa jáde ọ̀sán tó bá di lálẹ́ mo fẹ́ rọ̀dọ̀ yá mi o. gbàmíláyè ọkọ mi o gbàmíláyè ọkọ mi. gbàmíláyè ọkọ mi o. gbàmíláyè ọkọ mi. kúnlẹ̀ lọ́mọdé pẹ̀lú alàgbà wọn máa ń pọ́n mi lé. bí mo bá délùú London wọ́n máa ń jáde gidi gan ni. bí bá délùú London mo ní wọ́n máa ń pọ́n mi lé. ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Wọlé Àjàsá Mọ́dẹ́májá ọkọ̀ Tolúṣọlá mi ò máa mọ̀ jẹ́ owó bàbá Abíọ́lá bàbá rúkúrúkú ọmọ mi Fàrúkú bàbá Fuad mi àwòrè mọ́dọ́pẹ́ sí Rèmọ́ Táíwò mi ọmọdọ́pẹ́ sí gbogbo wọn ìlú London ni wọ́n ń gbé bàbá Princess ọmọọba rẹ̀ pàwà ó ti lọ wájú àwòtàkì mi ọmọ ẹkún sí mi
àwo ẹ̀pì mi ọkọ̀ Gloria mi ìyẹn ní USA ló ń gbé jáyé orí ẹ̀ l'Amẹ́ríkà. ẹ̀yin láwo Rafiu ẹlẹ́lẹ́ Rafiu mi ọkọ̀ rísíkà elégùsì rísíkà ń kọ́ o. àǹtí Ìyábọ̀ ẹ ṣe ọjọ́ ọmọ màmá ọlọ́ọ̀lẹ̀ lómi dá ẹ̀yin ọmọ ẹ̀gbá mọ́lìṣà ní tẹ́ farapamọ́ sílùú London wà láwo gbogbo wa la máa kéré ọjà wá sílé o. láìwọlá òní ìyàwó mẹ́rin ẹ̀gbọ́n Mọ̀súrù máyégún ẹ̀gbọ́n Saidi máyégún Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀ ẹlẹ́ńkọ́ ìyẹn jí mọ́ni akin bókísà ti ra mọ́ni dáadáa ẹ ṣe ń wọjọ́ ọkọ̀ mọ́nìkà mi ẹ ṣe òkìlì gan títí ni ó máa ṣe ìdúpẹ́ o alẹ́ aṣọ ń gbóhùn lẹ́nu mi o àbúrò ṣẹ́ẹ̀fì mi àlàwọ̀ adé ọmọ oko àárín ọlá màmá ń kọ́ tọ́jú ọmọ kájà Hausa àwọn bébí àlíyà ni ọmọ dáadáa ò ti lọ wájú màmá bọ́lú ti fẹ́ àárín ọlá ń kọ́ ẹ̀gbọ́n mi sàbúrì mi ọmọ Aminu mi ọmọ Pẹ́ṣirò ẹ̀gbọ́n Muisi mi ọmọ Aminu mi ọkọ Lábísí bèbí mi Jẹ̀lílá bèbí bàbá Báyọ̀ mi o bàbá Oyindamọ́lá ẹgbẹ́ alájà Akímù mi fún mi akúmárì iná lógó gbèbí l'Amẹ́ríkà ló ń gbé ẹ̀yin láwọ̀ aláwọ̀ Ṣẹ́fíù kọ́nikọ́ni òkúta London máa ń dùn gidi gan bẹ́ẹ̀ ni pé mo wà ní Nàìjíríà ní aláwo bí mo bá ti dá ọ̀dọ̀ ìyá Ìsílá máa ń jàmàlà dúdú lọ́dọ̀ ìyá Ìsílá ìyẹn ní ìtọ́sìn aláwo. ìyá Ìsílá ti wà ní London fúnlé ọjọ́ ti pẹ́ wàláì wọ́n ti wà ní London fúnlé ilẹ̀ títà sí èdè Ẹ̀gbá ó kúrò lẹ́nu ẹ̀ rárá. ìṣọwọ́ ṣe bẹ̀rẹ̀ wọn kò yàtọ̀ sí tìlú Ẹ̀gbá o wọ́n ṣe bẹ̀rẹ̀ lèpo wọ́n ṣe tòróró. ìyá Ìsílá ní Dustin ló wà wàláwo ẹ máa débẹ̀ kẹ́ máa lọ jẹun ẹjọ́ ẹ máa débẹ̀ kẹ́ máa lọ jẹun báńkẹ́ fúdù o ẹ máa débẹ̀ kẹ́ máa lọ jẹun ó ń ta gàrí o ó ń tẹ́lù bọ́ o àláwọ̀ adé ó yá ẹ bá gẹ̀ràn kéré kẹ́gẹ̀ràn tóbi àtìrè ló ní nǹkan. bẹ́gẹ̀ràn kéré kẹ́gẹ̀ràn tóbi àtìrè ló ní nǹkan. olójó lọ́bẹ̀ tó lè ṣe bẹ̀ tó dùn bí báńkẹ́. ta lọ lọ́bẹ̀ tó lè ṣe bẹ̀ tó dùn bí báńkẹ́. Oya kẹ́mi special ẹ ṣe wọn jọ ẹja làwọn kànóso yẹmi ń kọ́ ayasoko bá òní London ló ń gbé. yóò gbàgbé ọmọjọ ìbò mi ábídé mi o ẹ̀jẹ̀ tèmi Àlàó Ṣẹ́fíù kọrinkọrin ọmọ ogo. mi ò gbàgbé rotì mi o ọmọ Abigail tó kún jọ sí láyé tòrò lẹ́kìtì o. àwọn àbúrò délé jòṣù àlè olóríire ni. bọ́lárẹ̀ mo fi ààrẹ wo ṣe wọ́n jọ́ ọmọ Òyedèpọ̀ bọ́lárẹ̀. àbúrò ajúnajúna mi ajúnajúna one ajúnajúna two ẹ̀jẹ̀ tèmi Àlàó kánòtò ní ajúna three. òde bá mi tọ́jú Kàmọ́rù dáadáa ìyẹn ni mọ̀nímọ́ní o ìyẹn ni mọ̀nímọ́ní o mọ̀nímọ́ní Kàmọ́rù ó ti lọ wájú o. Bímbọ́ ọmọ làwálí mi Bímbọ́lá ọmọ làwálí mi ọkọ̀ láyínká mi àbí Bọ́lá mi ò máa ṣe ń wọ́jọ́. sáúbànà bẹ́ẹ̀rì bẹ́ẹ̀lò mi ń kọ́ ẹ̀yin lẹ̀jà Àlàó Ṣẹ́fíù tipẹ́tipẹ́ ò kọrin. látàrí alálùmọ́lẹ̀ ìjọsí ká tó lè làlùyọ. ìbúrò bẹ́ẹ̀ka mi ò ṣeun o. Ibrahim bẹ́ẹ̀ka mo ṣeun àbúrò Ṣàyàn mi ọlá ẹ̀jẹ̀ tèmi Àlàó Ṣẹ́fíù mi kúnlẹ̀ wọ ọmọ oko. Abasa nílùú London mi ò lè gbàgbé ẹ̀ láéláé. Abasa nílùú London mi èèyàn Ṣàyàn náà ní ọ̀la. Àpadà sàbúrú kò ní kọyìn láyé tọ́jú Bọ́lá hàn mi ọmọ ìlénìyàn ní tẹ́ka mu o.
ọkọ̀ èlé níyàn ní ìfẹ́ kàmú. Beckham ṣálọ́mọ́ wà tó ń pawó wálé ọkọ̀ tí lọ lámì bèbí ló ti lọ wájú. tọ́jú kéè ọmọọba láyé tóró lè kí tí ó ẹlọ́run wọn mojú sòrò ẹ ìwà ẹ bá mi lára mu. àlọ́ fàyè o ọmọ Mushin àlọ́ fàyè o ọmọ Mushin èèyàn tàkàn ní mi gàtò mi dáadáa gàtò ń kọ́ gàtò ọmọ ìyálájé lòdò gbólú èèyàn yìí sí pẹpẹ rò ní lọ́jọ́kọ́jọ́ akọni lórí ilẹ̀kùn ní burú láyé mi ò lè wá lù lọ́dọ̀ wọn aláwo kí má fóhùn sílẹ̀ lọ kúlẹ̀ mi ò lè wá lù lọ́dọ̀ wọn aláwo kí má fóhùn sílẹ̀ lọ. èmi ò jágbàgbé gàjí o ẹ̀gbọ́n mi gidi alájí mọ́gàjí o ọmọ kò kú mọ́ mi mọ́gàjí o ṣeun ẹ̀gbọ́n tèmi aláwo ṣẹ́fìwò mi ò ṣeun yìí sí àká mọ́gàjí olórí rẹ̀ ṣé o gbogbo gbà gbogbo ọwọ́ yìí là ń dé sí i àìní rọwọ́ yọmọ àìní rí ibà ọlọ́run má gbé ta ẹ̀ ò gàjí gàjí sí àká ó ti lọ wájú ẹ̀gbọ́n tèmi aláwo ṣẹ́fìwò mo ń tẹnu mọ́ ilẹ̀ ọmọ mọ́gàjí lẹ́gbàá láàkè ò ṣeun wo kúlẹ̀ mọ́ kíkà ìdè o ọmọ òkè ọdán àbúrò oníkò mi ìyẹn lókè ọdán èèyàn sẹ́fù tọ́jú olóògbé ń yọ sí ọmọ wọn lókè ọdán ẹ̀sìn kì í rọjú sẹ́fù tó kú jọ sí o. pátí mọ́tà mi ò gbàgbé ọmọ balógun ẹ̀gbọ́n táyé kan ìdè o èjìrẹ́ òyìnlá mi o àwọn àbúrò aláwo ṣẹ́fìrù kọrinkọrin oní London ní gbogbo wọn gbé. mo kí tọ́pẹ́tọ́pẹ́ mi bèbí o ọmọ ògúnlẹ̀ yẹ o tọ́gbà ìlú London náà ń gbé ọmọ ògúnlẹ̀ yẹ pretty baby ọmọ dáadáa lẹ̀ pa tọ́pẹ́lẹ̀ pa ṣáàní o tọ́pẹ́lẹ̀ pa tọ́mi o. ẹ má gbàgbé máa ti dà mí mi ò gbàgbé máa ti dà mí ọmọ òkó sódò mi ò ẹ ṣeun ọjọ́ ìbí ni arókùtayọ̀ mi máa ti dà gbogbo yín pátá ẹ bá ń tọ́jú ọ̀rẹ́ mi Lábànjí Kúnlé ẹ sábà mi tọ́jú ọ̀rẹ́ mi Lábànjí torí pé aláwo níbo lójú rẹ wà wọlọba láàánú wá ṣàánú ẹrú ẹ gbogbo bó ṣe ń ṣe jọ̀wọ́ má pẹ́ bí ojúmọ̀sù àtẹ̀bí Adékúnlé àtàmúṣọ̀fà lèmi kájọ láṣẹ pẹ́. má pẹ́ bí ojúmọ̀sù àtẹ̀bí Adékúnlé sẹ́ àtàmúṣọ̀fà lèmi kájọ láṣẹ pẹ́. ọmọ máa yà wá mi big mouth mi ò mọ kíyín ẹ̀gbọ́n ta làwọn ṣe é fi wù mí. gbogbo ìgbà tó bá ti rí mi ló máa ń pọ́n mi lé àti London wo àti Nàìjíríà o bàbá kan ní ayé rẹ kò ní túnṣepò kó ṣàmì àṣẹ o. kò sórí ọ̀rẹ́ mi yọ̀mí ẹ ṣeun ọjọ́ èèyàn jùlọ mi ọ̀làrẹ̀wájú ẹ̀yin láwọ̀ aláwo ṣẹ́kì wò mí kọrinkọrin o. ọmọ yín lóru mi ẹ̀ bá ń káwọn fáǹsì mi ò ṣeun o. ọmọ yín lóru mi ẹ̀ bá ń káwọn fáǹsì mi ò ṣeun o. ẹ̀yin ọmọ Godwin dúdú ẹ ṣé mo dúpẹ́ Felix mi ọmọ Godwin dúdú mi kẹ́mi ọmọ Godwin dúdú mi o. ìbúrò alẹ́ sí lọ́yẹ̀ ẹ̀yin ló ń kámẹ́rà wa tàṣẹ ìṣe gbogbo eléyìí lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin náà ṣálẹ̀ ń yà wá lọ́wọ́lọ́wọ́ orí jẹ́ kẹ́kẹ́ ọjà wá sílé àtàdégòkè ni ọmọ dáadáa ni o àbíjú mákẹ́tà ní London àdégòkè ẹ ṣe wọn jọ àti bùnmi wíìsì mi bùnmi ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé bùnmi tó ń ṣe tíátà ni ẹ ṣeun àti bọ́sẹ̀ èdè ẹ ṣeun àjọpàdé nílùú London ẹ ṣeun àǹtí ayọ̀ ọmọ Gají o àjọlú ọmọ lè mọ̀ mú àǹtí ayọ̀ ọmọ Gají àjọlú ọmọ lè mọ̀ mú
gbogbo yín mo kí ẹ máa ṣe ọjọ́. àti bọ́sẹ̀dé ni ọmọ Abíọ́lá mi Ìbàdàn nílé Olúyọ̀ lè ṣeun ṣeun gbogbo wa jọ wà nílùú London lọ́wọ́lọ́wọ́ ògbé ìgbésí ọmọ oko. mi ò gbọ́dọ̀ rí gbogbo orú eléyìí aláwo kí n má ṣe fohùn sílẹ̀ kí n tó lọ o ni mo ṣe wá bí Ọlọ́run á máa ṣọ́ wa gbogbo àpáta. yóò pa Ọlọ́run o níbo lójú ẹ wà ìwọlọ́ba láàánú wá ṣàánú ẹ̀rú ẹ̀. gbogbo ṣe ń ṣe gbogbo ẹ̀ ló ń dùn mọ́ mi. pápẹ́ bí Odúmọ̀ṣù àtẹ̀bí Adékúnlé àtàmúṣọ̀fà èlé kájọ láti pẹ́. ẹ tún fún mi lálùjọ tó dá o mo ní ká tún fún mi lálùjọ tó dá o. mo bá ti ká mi bèbí mi Àṣàbí torí mo fẹ́ pé kẹ́mi bèbí mi o Àṣàbí. Àṣàbí tó láwọ̀ kan ni ọmọdé yìí ó sù ọ́ lóbìnrin ọmọ alálùbáríkà mama Cynthia àyàṣe yí alákùrọ̀ mi ọmọ dandan ni alákùrọ̀ mi ṣe yèsùn mo ṣèyàwó fún ọ ní ìjọsìn ní fàgbà láti ṣe aláwo ní Nàìjíríà yìí o kẹ́mi bèbí tí dàyà ṣe yìí Olúṣèyí tí dọ̀kọ̀ kẹ́mi o kẹ́mọ́ ti lọ́kọ́ alẹ́ májà ṣe dánù ẹ̀wá bí wọ́n sí. alákùrọ̀kù ti láyà alẹ́ májà ṣe dánù ẹ̀wá bí wọ́n sí. kẹ́mi Àṣàbí àbúrò bọ̀bí mi l'Amẹ́ríkà ìyàwó Olúṣèyí alákùrọ̀. ṣèyí ọkọ kẹ́mi special Olúwa ló ṣe èyí ọmọ alákùrọ̀. àwọn kan máa ń wò wá o ẹni pé Ọlọ́run kan ló ṣẹ̀dá wa. àwọn kan máa ń wò wá òye bí ẹni pé Ọlọ́run kan ló ṣẹ̀dá wa. kílọ̀ nìkan ṣe dánìkan ò ṣe rí ara kílẹ̀ nìkan rá tó t'Ẹlẹ́dùmarè. kílẹ̀ nìkan ṣe tẹ́nìkan ò ṣe rí sẹ́. ara kílẹ̀ nìkan dá tó t'Ẹlẹ́dùmarè. farabalẹ̀ farabalẹ̀ ṣe níwọ̀nba sọ̀rọ̀ níwọ̀nba tó ń gbogbo létòlétò káyé má má rí tiẹ̀ sọ. àwọn kan máa ń wò wá òṣè àlàó bí ẹni pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá wa. àwọn máa ń wò wá kúnlékúnlé bí ẹni pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá wa. mo ní kílẹ̀ nìkan ṣe tẹ́nìkan ò ṣe rí ara kílẹ̀ nìkan dá tó t'Ẹlẹ́dùmarè. mo ní kílẹ̀ nìkan ṣe tẹ́nìkan ò ṣe rí sẹ́. ara kílẹ̀ nìkan dá tó t'Ẹlẹ́dùmarè. farabalẹ̀ farabalẹ̀ ṣe níwọ̀nba sọ̀rọ̀ níwọ̀nba tó ń gbogbo létòlétò ayé má má rí tiẹ̀ sọ. àwọn tèmi ní Dublin máa forin pọ́n wọn lé. ìdí tí mo jí lè ní island mo wà bàbá ráfíà ìyẹn ní Dublin ọmọ oko. gbogbo ẹ̀yìn tìlú Dublin ní island lápapọ̀ o títí tó fi dé dọ́gẹ́dà tó fi dé Dublin center pátápátá kọ́ọ̀kì pẹ̀lú dọ̀ǹdọ̀ọ̀kì o gọ́wé lápapọ̀ gbogbo ìmọ̀gí àpàdà sàbúrú òní ìkànnì ẹ̀ṣẹ́ ọjọ́
ẹ má dẹ́kú àdúró tí iṣẹ́ ìtúmí aláwo ọlọ́run á máa ṣọ́ gbogbo àmì àṣẹ o. àwọn kan máa ń wò wá ọ̀sẹ̀ bí ẹni pé ọlọ́run kọ́ ló ṣẹ̀dá wa. mo ní àwọn kan máa ń wò wá òye bí ẹni pé ọlọ́run kọ́ ló ṣẹ̀dá wa. mo lè kílẹ̀ nìkan ṣe tẹ́nìkan ò ṣe rí ara kílẹ̀ nìkan dá tó tó délé tún máa rè kílẹ̀ nìkan ṣe tẹ́nìkan ò ṣe rí sẹ́ ara kílẹ̀ nìkan dá tó tó délé tún máa rè farabalẹ̀ farabalẹ̀ ṣe níwọ̀nba sọ̀rọ̀ níwọ̀nba ṣóun gbogbo létòlétò káyé má má rí tiẹ̀ sọ. bí mo ṣe wà ní Dublin yóò kúnlé mo wà nílé Odù Mòsùnmí micro Odù Mòsùnmí o ẹ̀yin ọmọ Odù Mòsùn méjèèjì both London and Dublin wọ́n pọ́n mi lé Michael Odù Mòsùn tẹ́ bá bẹ̀rẹ̀ àtìlà ní Dublin micro ní kí ẹ pè tẹ́ bá bẹ̀rẹ̀ Mandisu ní Dublin micro ní kí ẹ pè o oríṣiríṣi mọ́tò ẹ̀yìn ní Dublin mo ní micro ní kí ẹ pè o ọlọ́run ọba má fi kú yà wá láàyè o ẹ̀yin ọmọ Dublin pátápátá nínú àsùnwọ̀n títí láéláé ni mo ṣe ní micro Odù Mòsùnmí o ó yá ṣẹ̀dáyàwó mi mọ̀ o mo ní pé ṣẹ̀dáyàwó mi mọ̀ o ìyẹn àárín ọlá mi bèbí o bèbí o bèbí o bèbí o ṣẹ̀dáyàwó mi mọ̀ o ṣẹmọ̀yàwó Odù Mòsùnmí ṣẹ̀dáyàwó mi mọ̀ o ṣẹmọ sísí náà sí mi màmá jù ní ọ̀mí òun ni màmá Dáfídì mi o màmá fún mi láyọ̀ tèmi o ṣẹ̀dáyàwó mi mọ̀ o. ṣé Olúwa wò wá bí a ṣe ń tiraka. Olúwa wò wá bí a ṣe ń gbìyànjú òyìnbó Irish wọn wá ṣàánú wa o. Olúwa wò wá bí a ṣe ń tiraka. Olúwa wò wá bí a ṣe ń gbìyànjú òyìnbó Irish wọn wá ṣàánú wa. Yé Olúwa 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 o wò wá bí a ṣe ń tiraka kàkàkà ọlọ́run wò wá bí a ṣe ń gbìyànjú ìjọba Irish wọn wá ṣàánú wa o. Olúwa wò wá bí a ṣe ń tiraka. Olúwa wò wá bí a ṣe ń gbìyànjú òyìnbó Irish wọn wá ṣàánú wa. ẹ̀yin èèyàn mi ní Dublin gbogbo ìmọ̀kí àtọkùnrin àtobìnrin mo fẹ́ rántí ìyàn dáadáa wà mí délé ọkọ̀ Dámilọ́lá alias lóbẹ̀sì mi ọmọ Ìbàdàn aláṣẹ fọṣún mutọ̀s ní ìmọ̀ létí bàbá Ọlámilẹ́kan bàbá Àríọlá bàbá Ọlábọ̀dé mi ẹ̀jẹ̀ mi ní ó ṣe bàbá Ọ̀làdàpọ̀ ẹ̀gbọ́n Ibrahim mi ọ̀dà méjọ nílùú London wo lóríire Ìbàdàn nílé Olúyọ̀lé ajá máa jẹ́ bí ẹni bàbá Ṣọlá bàbá Líà mi ẹ má gbàgbé Rọ́mọkẹ́ èyí fújò owó mi o màmá Ọ̀làdàpọ̀ màmá Ọláwálé wà rí ìsinmi o àdáwà ọ̀rẹ́ Bẹ́jọ́ of London mi ń kọ́ ọ̀rẹ́ Ọláwálé mi kóòsà mi ń kọ́ o ẹ má gbàgbé Ìdòwú ọmọ mákìrì gọ̀lá abẹ́ Olúmọ gbogbo yín ni mo kí àwọn kọ́mítì kan kóra wọn jọ Àlàó Adé tí wọ́n ń pọ́n mi lé nínú wọn ni Wálé Ọlátẹ́jú ọkọ̀ tí Fọláṣadé mi owó bàbá ọ̀rẹ́ bàbá Ìfẹ́ Olú ó yá bàbá Ìbùkún ọ̀la mi gbogbo yẹn ṣeun ọjọ́ bàbá Jayé ọ̀la mi ò ẹ̀ ṣeun o èèpà èèyàn tó kàn ra òráyé wa o èèyàn tó kàn ra òráyé wa
èèyàn tó kànra kókó yàn jọ èèyàn tó kànra ò ráyè wá o gbogbo wa sálà fẹ́ràn ìyànda torí délé mi àdá wa kì kanra ìyẹn àdá wa ló bẹ̀ sí nìbàdàn ó ti tọ́ wọn sọ kórè kì í gbé délé máa ṣe bó ṣe wù ẹni ṣó òtítọ́ wọn sọ kórè kì í gbé o délé máa ṣe bó ṣe wù ẹni ṣó torí béèyàn kan fáìsì ìbọ́jú ìwọ àdáwà máa wò bẹ́ẹ̀ sámsám kò ti sọ pé lè bínú kónú ní òun gbé wọ́n ń jà wájú lé ẹ̀kọ́ kan ẹ̀. mi ò gbàgbé ọ̀rẹ́ mi o ọmọ adérire o ọmọ adémokùn ẹ̀yọ̀ ṣàmórí o ìyẹn ló bọ́rin ní dọ̀mí mi o owó bàbá yọ̀ mí dé ilé bàbá yọ̀ dèjì bàbá yọ̀ má dé gbogbo bó ṣe ń ṣe sí mi ọlọ́run lọ́fẹ́lẹ́ sọ èèyàn mi aláwòláwò aláṣẹ gíráwọ̀ ní drọ́gẹ́dà tẹ́ bá fẹ́ ṣe pàtí ẹ jẹ́ ká lọ ra àwọn ọ̀rẹ́ mi o ẹ̀rín ò jẹ́ kọ́kọ́ ó nà wá dé ẹ̀yọ̀ ẹ̀rín ò jẹ́ kọ́kọ́ ó nà wá dé ẹ̀yọ̀ ọmọ dáadáa ni olúwa kò wá bí a ṣe ń jìnnà kákákákákákákáká o olúwa kò wá bí a ṣe ń gbìyànjú ìjọba àìsí kan wá ṣàánú wa o olúwa kò wá bí a ṣe ń tiraka olúwa kò wá bí a ṣe ń gbìyànjú ìjọba àìsí kan wá ṣàánú wa. mo kí kíákìrá tù mí ọ̀tẹ́ mo lò ó kédèjì mama àfíìsì mama ràùbíyá mama nàfíìsà tù mí móròhún kejì ara mi ń kọ́ ọmọ múlíkàtù tó dolóògbé ń jọ sí ọ̀bọ̀ lọ́hùn bá wà fọ̀ǹkẹ́ tó bá jáyé títí má gbàgbé Wùnmí mi fún mi o ọmọ Fáṣọlá Wùnmí mi pàkúrú sí o ọmọ wọn ní bórè àṣà nílẹ̀ gbà á lápé ọmọ wọn ní bórè àṣà nílẹ̀ gbà á lápé tí n bá sọ fẹ́ Sùlíyà kan ayétòrò kan Wùnmí kan dọ́gbìn kan ni àní Sùlíyà kan ayétòrò kan Wùnmí kan gbogbo Irish kan ni. Wùnmí ń ta aṣọ ọkùnrin bẹ́ẹ̀ ni Wùnmí ń ta aṣọ obìnrin ó ń ta bá àgọ́bìnrin àgọ́kùnrin àgọ́bìnrin má gbàgbé sí màmá mi alias màmá rẹ̀ mọ̀ ń kọ́ ìyá adé ní ìkẹ́ńkọ́ ọmọdé lélẹ̀ kó fẹ́ di àyè odò ìdílé amúlùdùn nìkan alias kí lọ́mọdé mọ̀ gbogbo ìmọ̀ kí Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí gbogbo ìmọ̀ kí gbogbo ilẹ̀ máa kéré ọjà wá sílé gbogbo ilẹ̀ máa kéré ọjà wá sílé Ọlábísí nìkalẹ̀ ìjáyé ń kọ́ ayatollah Dayọ̀ ni o Bọ́lá làásàmbà mi ń kọ́ ẹ̀pọ̀n tàlà omi ìsúlẹ̀ olóríire ọmọ ni mi ò gbàgbé mọ̀rúfù mi ọmọ ojú ọlá pé ọkọ̀ wa mọ̀ ń ṣàfihàn o ẹni tá a bá rí lẹ́nu tá a bá rí wọn lọ́la o gbogbo wọn mà kọ́ léèyàn wọ́n lè daṣọ èèyàn bóra nítorí ẹ̀ lórúkọ ẹ ti kòwé wípé ojú ọlá pé o ẹgbẹ́ a ò mẹ́ni tó fẹ́ ni ọ̀tá pé irọ́ pé o a ò mẹ́ni àṣẹ o ohun tó pamọ́ ohun tó pamọ́ ohun tó pamọ́ ojú ọlọ́run lékè ló tó wà láàmúra o. mi ò gbàgbé tèmi kòrò àwọn eléyìí ní Malahai ni wọ́n ń gbé Malahai ìsàlẹ̀ wà ní Dublin Blackstown ní Dublin rẹ̀ ṣeun African food lọ́mọ ń tàbẹ́ bá ti dé Dublin alálàpàdé mi sì sí gàrí ìwẹ̀kùn èyí tó ṣe é wà mọ́ ọjọ́ tèmi kò lọ sí máa rí èèyàn filófiló mú kantínì ìyẹn tí ẹ̀wọ́ máa ń ṣèbẹ̀ ojúmọ́ ní òfin ló apádà sábúrú òní kan ní kúlékúlékúlé. Tèmi bámi gíjọ́ mi fún yọ̀mí mi ọmọ aṣíwájú tó ṣe kárin àjòláwà olúwa ọba jẹ́ kí a báyìí lélẹ̀. Tèmi gíjọ́ mi fún yọ̀mí mi
ọmọ aṣíwájú tó ń ṣe kárí àjòláwà olúwa ọba jẹ́ kí a kárí délé. mi ò gbàgbé yọ mi ò Yomi York aláṣẹ iléeṣẹ́ yọ Yomi Yomi York pẹ̀sẹ̀ ọjọ́ yọ mi ò Yomi York aláṣẹ làpárá sport ní Manchester aláṣẹ làpárá sport ní Malahide Island wa ọkọ̀ Bukola bèbí o. yọmi kọ́ owó bàbá dá mi o yọmi kọ́ kí o. ọjọ́ káfíláàtù Bọ́láńlé o ayọ̀nà rẹ̀bù Adégbòyèga aganisẹ́ fi hù mí kúnlékúnlé mọ̀dà péjúlọ́lá mi màmá ní mọ́ bébí mọ̀dà rúkúrúkú màmá fàájì ọmọ wa tí bá sọ pé Irish lọmọ yẹn o. ọmọ lọ́la mi ọmọ ọ̀jẹ̀ wọlé mi ayasikari gbogbo wọn ìlú Dublin ni wọ́n ń gbé o. fún mi láyọ̀ ọmọ ọ̀jẹ̀ wọlé ńkọ́ ṣèyí mi pọ̀ ọmọ ọ̀jẹ̀ wọlé ńkọ́ àwọn eléyìí nílùú London ni wọ́n ń gbé àwọn ọmọ ọ̀jẹ̀ wọlé. ọmọ lọ́la o ẹni bá sọ pé òun ò gbádùn ìwọ náà ò ní jèrè wọn. alẹ́ ní bàbá ẹ jájà wípé lọ́la ò gbádùn tètè sọ fún wípé ìwọ náà ò ní jèrè wọn. owó rọ̀lá mi màmá ń gbọ́ ó ṣeun ìyá àmọ́lẹ̀ yẹn ṣeun ọlọ́run tó yìnyẹn ṣe wọ́n jọ́ màmá dá mi lọ́lá mọ̀dà akọ́yìn sọ́lá àwọn eléyìí nílùú kọ́ọ̀kì náà ń gbèrè ṣeun ẹni bá sọ pé òun ò gbádùn ìwọ náà ò ní jèrè wọn. béèyàn kan bá sọ pé òun ò gbádùn ìwọ náà ò ní jèrè wọn. olúwa ò wá bí ajé ń tiraka. olúwa wò wá bí a ṣe ń gbìyànjú. òyìnbó Irish kan wá ṣàánú wa o. olúwa wò wá bí a ṣe ń tiraka. olúwa wò wá bí a ṣe ń gbìyànjú. òyìnbó Irish kan wá ṣàánú wa. ìjábù òde ọmọjà gálùrà o Adébáyọ̀ ó ṣe ọjọ́ ọkọ tẹniyàn lámì ìbébì mi ò ṣeun ìyẹn ládébáyọ̀ rúbọ yìí Sembridge mi ọmọ dáadáa ẹ̀jẹ̀ mi ni o Adébáyọ̀ wo lóríire oore tó ṣe fún mi kò lè gbé o ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án Adébáyọ̀ o ni mo ṣe sọ pé bówó bá ń béèrè bí pounds bá ń béèrè tówó dọ́là bá ń béèrè tí euro bá ń béèrè ọ̀nà. ó pa àwọn owó yìí kó gbọ́dọ̀ ẹ ṣe lé o kò sì lára àti ìyá kó fi náà. ẹ tún bá ń kọrin yẹn lẹ́ẹ̀kan sí Adébáyọ̀ Sembridge ní pé bí dọ́là ń béèrè bí euro ń béèrè bí pọ́ùn ń béèrè ọ̀nà bí náírà ń béèrè. gbogbo àwọn owó yìí kó gbọ́dọ̀ ẹ ṣe lé o kò sì lára àti ìyá kó fi náà. owó bàbá àtọ̀yìn lèèyàn pàtàkì o tó mọṣẹ́ owó ṣe ò tó sì tún owó náà mo ṣe mórúkọ lórun ẹ Adébáyọ̀ o torí ilé ìsúlẹ̀ mọ́nà owó bàtà tó wọ̀ ṣẹ̀ṣẹ̀ owó aṣọ tó wọ̀ sọ́rùn owó iná mi sùlẹ̀ mọ́nà iná mi sùlẹ̀ mọ́nà iná mi sùlẹ̀ mọ́nà fàyínà omi bísí mi láàyò Sulemana Sembridge lórí ire ọmọ ni. Súlè fowó bá ń béèrè tí dọ́là ń béèrè tí náírà ń béèrè tí yúrò ń béèrè tí pounds ń béèrè. tó pa owó yìí kó gbọ́dọ̀ ẹ ṣe lé o kò sì lálàáfíà kó fi náà. bá mi tọ́jú rẹ̀ mi ọmọ aró bí ẹ̀kẹ́.
káhàyà ní kọ́wé ló máa ń gbé bámi tọ́jú bùsù yìí ni ó ábítù kárin olórí rẹ̀ ó gbogbo ikú máa ń kí gbogbo ẹ̀yin tí kọ̀wé ẹ ṣe wọ́n jọ́ mo súnmọ́ lámì bèbí ẹ ṣe wọ́n ayáde tòrò mi mo súnmọ́ lá ọmọ káyọ̀dé ní àbúrò mi ọmọ wọn ní ìṣàrà ọkọ̀ ẹ̀fọ́.com èèyàn aláwọ̀ ṣẹ́fíù ẹ má gbàgbé bíẹ́sì mi fún mi ló ṣe wọ́n jọ mi ò gbàgbé ìsà náà ṣe ṣeun aláṣì àdìsáfẹ́ mi àti ṣadé ńkọ́ ò gbogbo ẹ máa ṣe ọjọ́ adébímpé mi òwò ṣe wọ́n jọ ọmọ akéwìgbẹ́rù mi ní Dublin ló ń gbé má gbàgbé adésọ́lá mi ọmọ Ganiu mi àyíkẹ́ àdé mi ò wẹ́ ṣeun ṣeun apádà sábúrú kò ní kọ̀yìn gbogbo ilẹ̀ kéré òyìnbó wá sílé ló mú mi dé dọ̀ǹdọ̀ọ̀kì níbi tí mo dúró sí gbogbo ẹ̀yìn yàrá dọ̀ǹdọ̀ọ̀kì ẹ̀ṣẹ̀ ọjọ́ ọ̀ṣọ́bẹ̀ mi ọkọ̀ mo súnmọ́ ńlá owó bàbá michael mi kékeré owó ẹ ṣeun ṣeun bàbá Bímbọ́lá mi ọ̀ṣọ́bẹ̀ o akímú ọgbà ara ń kọ́ ọmọ bàbá olówó ọmọ wọn ní korodu òòrùn ọmọ ìlú kúmẹ́gbẹ́ ẹ kíyè ní ànábọ̀ mi iye bọ́dí lọ mi àti Rashidi ṣáàdò túnjọ ọmọ tó sú ọmọ wọn ní bàdàbí mo kí ẹ tó ọkọ Margaret yẹn ṣe wọ́n jọ o ọlá ọkọ rose ṣeun yẹmí mẹkáníìkì ni àwọn yẹn ń ṣe mọ́tò ní Dublin kúnlẹ̀ àwọn yẹn ń ṣe mọ́tò ní Dublin bí mo ṣe wà ní Dublin yóò ní mò ń rántí ilé torí bọ́dí bá gbẹ̀gbẹ̀rún lọ́jà ò lè ṣe ká má mọ̀ ọ̀tẹ́ ni bí mo ṣe ń bẹ lájò ní mò ń rántí ilé ló mú mi rántí Rashidi ní kájáúsá ọkọ̀ táyé lolú ní ọkọ̀ Fátímọ̀ owó bàbá lè kan bàbá èébúdọ̀ ńlá akọ̀gùn àpáyé gbogbo ìlògbò èrè ní akọ̀gùn tù kájí mo sì lóyà sí ẹ mo lóyà sí Mutairu mi owó ẹ̀yẹ ọkọ̀ Bọ́láńlé ọkọ̀ Sáínàbù bàbá Ganiu ní jàmbá sí èèyàn Túndé ọmọ yá jẹ o èèyàn akérèlè lówó dé o ẹ̀jẹ̀ mi ni mo sì lóyà sí ẹ Akóredé aláṣẹ yíká ọ̀rẹ́ mi ò bá mi tọ́jú gbogbo ọ̀la akọgun Rashidi mi èèyàn mi Rashidi akọgun mo mọ̀ pé lóyà sí mi wàláì mo fi Kùránì búra Rashidi mi èmi náà lóyà sí ẹ Rashidi ọkọ Rashidatu mi o aláṣẹ Rakab Nigeria Limited kílẹ̀rì fọwọ́ di dàrẹ́tọ̀ owó sí lọ́wájú mo ní pé mo sì lóyà sí ẹ Ọlámilékan bàbá ń bí ìyẹn lẹ́kọ̀ọ́ dàlù wọn ọmọláwálé ọba fota Nigeria Limited ó ń talẹ̀ ó ń talẹ̀ èèyàn mi ní náà fàdà ló wà dógbé ń pawó ẹ tọ́jú lukumọ̀nù ọmọ ògólùwà ọmọ Jímọ̀ tó dolóògbé níjọ́sí èèyàn tó lórí ẹbí mi èèyàn Kàlámù ẹ bá mi kí wọn bó lẹ bá mi róye bọ̀dá lúkú àwo bọ̀dá lẹ́kan àwo bọ̀dá jámú. lákìlákì ọmọ làbí òwe mo lóyà sí ẹ gan lákìlákì ọmọ làbí òwe ọmọ lọ́tà odò mi láàbí ó fẹ́ fọlá ṣáde mi ó tún fẹ́ tíṣà méjì pọ̀ mo lóyà sí Islam gòjé babadé ọ̀la mi ilẹ̀ ọmọ mi mo lóyà sí ẹ̀yẹ́rú ọlọ́pàá mọ̀jọ̀ mi ọkọ̀ mímúná ọkọ̀ orúkọ àyàtù mi ò ṣeun àdóńgbàdó mi o ọmọdé ò mẹ́fọ́ ó ń pe wúrò lẹ́gbòbí ọbẹ̀ ní balẹ̀ ìfẹsẹ̀ rọrí aláfẹ́ ní báwo ìfẹsẹ̀ rọrí olóbá mi róye bọ̀dá lúkú sẹ́ àwo bọ̀dá lẹ́kan àwo bọ̀dá jámú. alágbè márùkù mo kẹ́ sílé ọkọ̀ alájà Rashida o aláṣẹ àwòṣẹ fi omi àwọ àgàràwù kúnlékúnlé àgàràwù ọ̀rẹ́ mi kúnlékúnlé ẹjọ ẹ má gbàgbé Martins láre wájú ẹ má gbàgbé wá sí ìwúlò ọmọ gbogbo yànnà pàjá
olúláwa nítòkù dibidibi nítòkù mérékè ọjà ó ti lọ wájú èèyàn adésínà ta òfin kì í ẹ̀jẹ̀ mi ni ṣoṣo mo ní bí mo bá lọ ṣáájú ilé òní bàjẹ́ máa tọ́jú lé. ṣókì ṣó àlìsí ẹ máa tọ́jú lé. káyọ̀dé yamalẹ̀ ń dé lọ ilé òní bàjẹ́ máa tọ́jú lé. ojúkú pẹ̀lú ṣọlá ìbínú ilé òní bàjẹ́ máa tọ́jú lé. èèyàn mi wà ìdí wáyẹ̀ ilé òní bàjẹ́ máa tọ́jú lé. ọmọ mẹ́rin tó pẹ̀lú lárógùn mi